gbogbo ọmọ Nàìjíríà kí ló dé tá a fẹ̀ tẹ́lẹ̀ tá à ń pa làpálàpá kí ló dé tá a fọ̀nà lẹ̀ tá à ń tọgbó. kò yé mi o. bẹ́ẹ̀ ìrètí ọ̀tun la pé ìṣàkóso yìí. new dope ni. àbẹ́mi ni mò ń sọ tí ò yé mi ni. bóyá kò tún wò dáadáa. ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí mọ̀ ti dojú dé. ó ga o. gbogbo nǹkan jíjẹ pátápátá ni ò ṣeé tọ́. ó ti di mi eégún. gàrí tá a mọ́ rí kanra mọ́ tẹ́lẹ̀ ti di góòlù. kò sí rọ́ńbẹ́. dípò ojútùú àyípadà orin orílẹ̀-èdè Nàìjíríà nílé ìgbìmọ̀ aṣòfin mú bẹnu tààrẹ náà buwọ́lù. bóyá ká sì sọ wípé àwọn ọ̀rọ̀ tó wà nínú orin orílẹ̀-èdè Nàìjíríà Arise O Compatriot ní ń dá wa padà sẹ́yìn ni kò yé mi. bíwájú ò bá ṣe lọ ẹ̀yìn ò ṣe padà sí ni wọ́n fi ṣe. ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkàn láwùjọ àti lágbọn òṣèlú ló ti ń fojú ìwòye wọn hàn lórí àyípadà ọ̀hún báyìí o. jágbọ́. pẹ̀lú bí Ezekwesili tó ti fi ìgbà kan rí jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè yìí. àti Ọ̀mọ́kiri ṣe fojú láìfi wò ó wọ́n ní kò ní ìtumọ̀ kankan rárá ni o. ló bá tán. ẹ fojú ìwòye tiyín náà hàn ní comment section lábẹ́ fọ́nrán yìí. káríra láyọ̀ ká pàdé níre àní dolódì lẹ́yìn ara wa o. ire o. Shall we our sin, truth and justice.